Daddy, sir. Ẹ máa wo tíkẹ́ẹ̀tì yìí, Daddy. Tíkẹ́ẹ̀tì yìí ló ń sọ nígboro lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Tíkẹ́ẹ̀tì yìí ló ń pè ní ọtí zazu bizabisa. Àwọn ilé yìí ló ń pè ní tíkẹ́ẹ̀tì náà. Kàsálátì bọ́ọ̀sì ló ń pè ilé ìdájí tíkẹ́ẹ̀tì bẹ́ẹ̀ Naija lílé. Ọ̀tí tíkẹ́ẹ̀tì bẹ́ẹ̀ Naija kọ́ rè. Bẹ́ẹ̀ni sá. Rọ́ọ̀nù. Tíkẹ́ẹ̀tì bẹ́ẹ̀ Naija rè. Bẹ́ẹ̀ni. Ẹ̀mí ló ní máa kìlọ̀ fún ẹ wípé kó má play bẹ́ẹ̀ Naija lé wípé ọmọ gidi kan kì í play tẹ́tẹ́ wípé ọmọ Ọlọ́run kan kì í play bet Naija tó fẹ́ yọ ọmọ burúkú ni mo sọ fún ẹ pé nílé yìí tó bá fẹ́ gbé ilé yìí o gbọ́dọ̀ play tẹ́tẹ́. Mo dádì ẹ̀ wo tíkẹ́ẹ̀tì ẹ̀ ń sọ iná pé kí n máa play ilé tí mo tẹ̀ play lọ́tẹ̀ yìí gan-an is 3 million naira. 3 million naira nílé what? Ó sọ pé 3 million lélẹ̀. 3 million ẹ̀yin náà ẹ̀ wò. Ok, ẹ gbà ẹ wò. 3 million naira ni mo sọ ń pa ẹ̀ náà. wípé wọ́n ń jẹ àdúrà owó inú bet Naija. wọ́n jẹ jù bẹ́ẹ̀ lọ dádì. Dádì àní tó bá máa fi di ìwò yí ọ̀la ẹ ní mọ̀ mímọ́ o wọ́n máa fi di ìwò yí ọ̀la ẹ ní mọ̀ mímọ́. 3 million lélẹ̀ yìí. because 3 million naira yẹn gbọ́dọ̀ jẹ́ èyí. mo gbọ́dọ̀ jẹ́. Wípé a máa jẹ 3 million nílé wa. Shut up! They cannot hear that rubbish from your mouth again. ẹ̀ẹ́dẹ̀ fò tí bá kò ilé wa máa jẹ 3 million ọ̀rọ̀ tó jẹ́ sọ yẹn gan ọ̀run mínú ilé wa kọ́ èmi mo máa jẹ 3 million níwòye ọ̀la ó ń ṣe nílé wa. ṣé nítorí tíkẹ́ẹ̀tì bet Naija ta play nílé wa ta fẹ́ jẹ 3 million tí mo rò pé kí n tọ́jú ẹ̀ sápò ó lè sáré jàgbà lọ́wọ́ mi. dádì ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn rún nínú ọ̀tọ̀ ẹ̀ tí ilé wa kọ́ tí èmi máa jẹ ní ọ̀la ó ń ṣe nílé wa tí èmi mo máa jẹ ní ọ̀la. dádì níwòye ọ̀la ẹ̀ ní dá mi mọ̀ tẹ́ bá rí i torí mo ní padà wá sílé ẹ̀ ní dá mi mọ̀. nítorí ẹ̀ ló ṣe wá gbà bet Naija ta play 3 million ta fẹ́ jẹ ní ilé wa mo wá ń lérò wípé gẹ́gẹ́ bí àgbàlagbà tọ́jú ẹ̀ ó mọ̀ ní àṣọ ó wá sáré gba tíkẹ́ẹ̀tì lọ́wọ́ mi. dádì máa tọ́jú nǹkan mi fún ara mi èmi náà ń ṣọmọdé mọ́nà mo mọ bóyá ń tọ́jú nǹkan. Ok, tó bá tẹ̀ wá ríro owó yẹn ń sìn pé ó tẹ̀ ẹ̀dọ̀ lórí oríro owó yẹn kí ló fẹ́ fi irú owó yẹn ṣe. You be mumu if you call other people mumu. Photo. You want to tí bá ti máa kọ́ gbóhùn yẹn lọ́la tí mo kọ́ gbóhùn yẹn lọ́la mo ti máa ń gbọ́n pa ẹ̀kọ́ déètì pé gan tí máa kọ́ tẹ̀ máa gbóhùn yẹn lọ́la ẹ̀kọ́ tẹ̀ ẹni máa kọ́ lọ yàrá tó wọ́n jù bẹ́ẹ̀ dádì òun ni màá gbà tí máa tún wá gbà yàrá máa fún wọn kíkọ́ máa ìbá ìtọ́ láàmì dé kọjọ́ nítorí ọlọ́run kọ́ tẹ̀ bá kọ́kọ́ bá ìbá ìtì bàbá àbẹ̀ ọlámì ètò àárẹ̀ ọlọ́run máa kọ́kọ́ fún ní 2.5 àbí dádì sèmi tẹ̀ wá náwó yẹn dáadáa ni. mo ná dáadáa náà. ohun tó sọ ni wípé tó bá gbọ́ owó yẹn lọ́la o ò ní wálé. Ó wálé ilé gẹ̀. dádì mi wálé o. èyí náà dáa ohun tó kọ̀ dùn níbẹ̀ ni wípé o ò tiẹ̀ lérò pé gẹ́gẹ́ bí dádì ẹ̀ ó tiẹ̀ fún mi bóyá bíi 1.5 million nínú 3 million ta fẹ́ jẹ́ ní wa. dádì sọmọ gidi o. ẹ mọ̀ pé mo lè gbàgbé yín ẹ má máa wo ogun ẹ mo lè gbàgbé yín mo máa fún yín lówó bàbá gidi lẹ jẹ́ náà. láti ẹ máa kọ́ gbóhùn yẹn lọ́la náà mo ní nǹkan tí mo tẹ̀ ń rò lọ́kàn kí ni èjì yín dádì. báwo èjì mi náà ti dàgbà kówó yẹn lè pọ̀ kó lè tó mi gẹ́gẹ́ bí èjì. You think say you dey wise? máa ti wọ bóyá bíi máa ti wọ 60 something. you see ẹ sọ pé tí ń wọ 60 something irú owó yẹn tí máa kọ́ gbà lọ́la ó lọ́rẹ̀ẹ́ mi Túndé káfíńtà ibẹ̀ ṣáàmọ̀ yẹn ìhun lè máa rán àwọn pósí kọ̀ọ̀kan lọ́dọ̀ ẹ̀ bọ̀ Rọ́ọ̀nù. pósí tó wọn bá nìyà wọ́n á jẹ́ pósí tó fà ìwé ẹgbẹ́ tó máa tẹ́ sílẹ̀ bẹ́ẹ̀dì yẹn máa jáde fún ẹ̀ bá dẹ̀ tẹ́ sórí bẹ́ẹ̀dì yẹn á tún lọlẹ̀ padà máa bù so pósí yẹn sì ti bá ra fún yín tí bá yín gbé sílé ẹ máa wo ẹ̀yìn àti pósí àyìn máa wòra inú pé ìgbà tí n bá kó pósí tọmọ mi rà kalẹ̀ rí tàbí sí àbí dáàdì ṣé mo ṣe dáàdì. ó tó sọ yìí pé fẹ́ ra pósí fèmí. pósí ni mo fẹ́ rà fún yín pósí ni mo fẹ́ rà pósí fún yín náà. kémi lè máa wò lórí tí n bá kú kọ́ lè rí gbèsè mi. bẹ́ẹ̀ ni ẹ bá kú ẹ mọ̀ owó lè má sí lọ́wọ́ mi sígbà yẹn so ẹ bọ́ sí sílẹ̀ ní àwọn fún mi bẹ́ẹ̀ mo fi ra pósí pé èmi náà rí bẹ́ẹ̀ lẹ́yìn pósí àná. ó ṣe dáadáa ọmọ tó dání ọmọ tó dání. Ọmọ tó fẹ́ràn dádì pé tí n bá kú o wọ́n lè rí ibi sinmi sí. Yẹ wo tíkẹ́ẹ̀tì yẹn jàre yẹ tú o. tíkẹ́ẹ̀tì yẹn. Ọmọ burúkú ni ẹ. dádì kí mo ṣe. Ọmọ àlèbẹ̀ ni ẹ. wo
mo ti kìlọ̀ pé o gbọ́dọ̀ play bet naija nílé yìí ṣùgbọ́n o fẹ́ gbọ́ràn ọmọ ọlọ́run kò play bet naija báyìí ti sọ fún wa wípé ọmọ ọlọ́run gbọ́dọ̀ play tẹ́tẹ́ o wá lọ play tẹ́tẹ́ tíkẹ́ẹ̀tì tó ń wò yìí. kò dédé tá a sọ ń pa ìdádì. ó tún sọ̀rọ̀ ó yá kúnlẹ̀ kó káwọ́ sókè tíkẹ́ẹ̀tì tó ń wò lọ́wọ́ bó ṣe wo tíkẹ́ẹ̀tì yìí. máa fàyà máa fàyà ẹ. máa dáná sun ó tún sọ̀rọ̀ ọ̀dàdì owó yín báwọn fi play rẹ̀. torí pé ọlọ́run ò fẹ́ tẹ́tẹ́ ní máa ya tíkẹ́ẹ̀tì 3 million yìí kò sẹ́ni tó lè bá mi sọ máa yá máa dáná sun ó yẹ máa rí mi. mo ti fẹ́ gbà lọ́la ni ẹ bá bá mi yá ìjọ tó ń lọ. Shut up! You cannot hear that rubbish you're about to hear. ok máa fa tíkẹ́ẹ̀tì máa yá máa dáná sun kò sẹ́ni tó máa play tẹ́tẹ́ léyìí. It's Isaac on the beat. Jesus is Lord! 3 million báyìí ti jẹ 3 million báyìí dáàdì lọ́wọ́ tíkẹ́ẹ̀tì bẹ́ẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ lọ́kọ́ ọmọ lọ́wọ́ kí n wọ iye bẹ́ẹ̀ náà tẹ́ wá ṣe bẹ́ẹ̀ àwọn lọ́wọ́ ló gbé lé náà tíkẹ́ẹ̀tì bọ́ọ̀sì náà dáadọ́ kan wá mú tíkẹ́ẹ̀tì mi kí mi ẹ̀yìn náà bẹ́ẹ̀ jẹ́ 3 million naira tíkẹ́ẹ̀tì bọ́ọ̀sì láti ẹ̀gbàgbé kàwé mi rẹ̀ wá sọ pé kò dání kó wá sọ pé kí ló wọn lọ 3 million ó ti bọ́ọ̀sì dáadí ó ti bọ́ọ̀sì ó ti bọ́ọ̀sì ó ti bọ́ọ̀sì